Ta ni ó gbà mí o. Ta ni ó gbà ọ́? Ṣé bí wọ́n máa ń pè ọ́ lájẹ́ Sùnjà látìdè sí máa ń já ni? Sùnjà lọ́hùn kó gbára rẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀yin ọba ayé níbo lẹ wà náà, níbo lẹ lọ ẹ̀ wá gbà mí o. Gbogbo ẹ̀yin alágbára ayé ẹ dákun ẹ wá gbà mí o. Wọ́n lè dá ọ lóhùn. Ó dáná bí mo bá rẹ nìkankan ẹnìkan bẹ tó lè gbà mí. Òun lọ́ba tí ń gbà ni. Ọba tó kú kémi mọ́ bá kú, ẹni tó gbà mí lọ́wọ́ ewu ayé. Ọba tó jìyà kémi mọ́ bá jìyà. Ó gbàgbára lọ́wọ́ ikú. Ikú agbára rẹ̀ ńkọ́, ìsànkú agbára rẹ̀ dá. Jésù alágbára ti fàgbára kó gbogbo wọn lọ. Ìwé mímọ́ ti wá fi yé mi pé a ti fún mi lórúkọ tó ju gbogbo orúkọ lọ o. Pé lórúkọ Jésù kí gbogbo eruku kó máa wólẹ̀. Yé orí fọ́ mi o, yé inú mi o, jọ̀ọ́ dákun má dárúkọ mọ́. Olúwo Olódùmarè yẹn ṣe mo dúpẹ́ o, torí gbogbo ìgbà tí bá pè yín lẹ̀ ń jẹ́. Ó dáná ẹ̀jẹ̀ ń wáyìn bàbá ọba tó ṣe yí o. Kábíyèsí o bàbá lókè, ọpẹ́ ló yẹ ọ́. Kábíyèsí o bàbá lókè, ọpẹ́ ló yẹ ọ́. Àdáni mo gbàgbé o bàbá lókè, ọpẹ́ ló yẹ ọ́. Ọlọ́run tó gbà mí tó gba ẹ̀mí mi, ọpẹ́ ló yẹ ọ́. Ọba tó tú mi lẹ̀ nínú ìdè o, ọpẹ́ ló yẹ ọ́.